fojú rẹ̀ túrajú. Ọdọọdún là ń ròbí, ọdọọdún là ń ráwùsá o. Wàṣọ̀pọ̀ ọdún nínú àlàáfíà ara. Ó ti ní rí kò ní mọ, kò ní jẹ́ ìpínra o. Òkè òkè lẹ́múrú sí, ó ní rèlẹ̀ láyé. Onígbòho àìsàn, onígbòho ẹjọ́ o. Àfìrọ̀rùn láyé pẹ́ títí, Olúṣọlá wà fọwọ́ pawú. Olúmídé ọmọ Lábórèdé, bàbá ọdún pẹ́ fojú rẹ̀ túrajú. Ọdọọdún là ń ròbí, ọdọọdún là ń ráwùsá o. Wàṣọ̀pọ̀ ọdún nínú àlàáfíà ara. Alámọ̀kẹ́wọ́ tún dé o, ẹ pé mọ́ wọlé mọ́ rọra. Ọdọọdún ìní lásán ológun lógún lógún lógún. Ọdọọdún ìní kan so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdọọdún ìní pèrègún máwọ̀ tútù wálé ayé. Òní ọjọ́ ìkejìdínlọ́gbọ̀n oṣù kọkànlá ọdún ní ìṣàyájọ́ ọjọ́ tí Olúṣọlá Olúmídé ọmọ Lábórèdé kọ́wọ́ òmì ayé. Ọjọ́ ayọ̀ ilé yìí jẹ́ o, ọkọ ọmọ Bọ́lájí. Kò ní dọjọ́ ìbànújẹ́ fún ọ lórúkọ lọ́rùn ọba. Olúmídé mọ̀ gbọ́ bí mo ti ń wí o. Àfijú estate agent tó wòye mọ̀ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Wọ́n ṣàdédé wá o. Wọ́n dáṣẹ́ ara mi jẹ́ rárá, ọ̀rẹ́ rẹ̀ lọ́rọ̀ mi wá bí. Àgbélùsì Olúwatóyìn ìlọ́fẹ̀ mi lọ́wẹ̀, ó ní Àlàmọ̀kẹ́. Ó ní dákun wá bá ń kí ọ̀rẹ́ mi, ó ní ọ̀rẹ́ bí ọmọ ìyá. Ó ní adùn ń rí lọ́dọ̀ ẹni ni, ó ní dákun bá ń kí ìkókó ọdún. Ó ní torí bí ọ̀rẹ́ mi ti dára nílé, ó ní ló tún wuyì láwùjọ. Ó ní Maryland ní Amẹ́ríkà ní ló fi ṣe bùgbé. Ó ra lé, ó sì tún ta lé. Olúṣọlá o, ọmọ Lábórèdé, àbùkù oníkan olórúkọ lọ́rùn ọba. Wọ́n kì í ọ́ bí ológun ẹrú o, bàbá Bùkáyọ̀. Má kì í ọ́ bí oníwọ̀fà ọgbọ̀n, bàbá Tolúwa láṣẹ. Má kì í ọ́ bí ológun kẹ́kẹ́. Ọkọ Bọ́lájí má kì í ọ́ bí ọlọ́gbọ̀n àbàjá, torí ègbìmọ̀lé bàbá tó bí ọlọ́mọ ni. Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó níṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Èmi ti wọlé wá o, mo kálẹ̀ kàǹkà sílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ yèyé àkùkọ ẹwà, ọmọ amílà méjì ojúṣe yẹ. Ọmọ òrìṣà jí mi dà bólú lè yí o. Ní mo bá dà bólú lè yí, mélèé lówó bólú lè yí. Ní mo bá náwó bí olú lè yí, mélèé lọ́mọ bí olú lè yí. Ní mo bá lọ́mọ bí olú lè yí, mélèé nẹ́wà bí olú lè yí. Bẹ́bí nílé bàbá ti rẹ ni. Ìdànrè mọ́jọ́ ọba, ọmọ amúgbábù wo, ọmọ oníbù owó àgbọ̀n gbẹ. Ọmọ àfàdán jẹ, ọmọ àfàdán fò làlàlà. Ọmọ àfàdán ṣẹ̀bọ̀, ọmọ aládàn funfun lórí òkè. Bẹ́bí ni wọ́n kó kílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ eléwú tàbí ìdí funfun lórí òkè òkúta. Ọmọ olóbì tó kán tẹ́rẹ́tẹ́rẹ́ tẹ́rẹ́tẹ́rẹ́ o lórí òkúta. Ọmọ olókè tí wọ́n ń gùn lọ́jọ́ ọdún. Ọmọ olókè tó kalẹ̀ tó dàbí iṣẹ́ kẹrẹ idẹ. Ọmọ àtìgò òkè Ìdànrè, àtìgò òkè Ìdànrè bẹ́ẹ̀ kún. Àti sọ̀kalẹ̀ mẹ́bí bí ẹ̀rín ni nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àfikò kó sọ̀rọ̀ níyì o, ọmọ àfikò kó ṣohun rere. Olúṣọlá mọ̀ ń gbọ́ bí mo ti wí o. Olúmídé mọ̀ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Lórúkọ Ọlọ́run ọba ó tẹ̀lé yí pẹ́. Torí a kì í káṣí láì gbó o. Ọ̀nì báwọn nájà àwẹ́rẹ́wẹ́rẹ́ nínú ayé mi. Àtọ̀tún àtòsí lágbowó rìn fi rí tá a jẹ́ ṣe. Ọ̀dá owó ní dá olórúkọ Ọlọ́run ọba. Àbọ̀ ọmọ pé dídùn dídùn ńlá abalẹ̀ olóyin. Ìkorò ni wọnú ọ̀rọ̀ rẹ lórúkọ Ọlọ́run ọba. Ọ̀rẹ́ rẹ Olúwatóyìn Àgbélùsì, ó ní lágbára Ọlọ́run ọba, ó ní níwòyí àmọ́dún. Ó ní kọ́lọ́run ọba ó ti bùkún fún ọ nínú ohun
gbogbo ọmọ ní rohùn gbé sọnù bí ò ṣe bí ọmọ bó ti wá wù kán ọpẹ́ láyé tó ọmọ lábórèdè ọ̀ọ́nì fàìsàn ló gbà torí pírí lòlògójì káàkì ìbókùn rẹ̀ yẹ lórí ìtẹ́ òjòjò kì í ṣòwò kó mọ́lẹ̀ nájà kókókó lára ọ̀tá lé oníràjò gbé sàjò òkórè